أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى أهله وأصحابه ومن والاه السلام عليكم ورحمة الله وبركاته أدوك فلان أتروي كيف فلان محمد صلى الله عليه وسلم يعني تيرو معنا واسبوع بالله يتنجى القدوة الحسنة أو قصد فلان ní gbogbo nta bá fẹ́ ṣe láyé kí kẹ́gẹ́ kọ́ wọn bá níbo Muhammad ẹ̀yin olùtọ́ tí gbọ́ wa wọ́n ti ń tó bí àwọn ọjọ́ mélòó kan tí a ti ń bá bọ̀ sẹ́yìn ọ̀rọ̀ nípa ọ̀nà wo ni mùsùlùmí yóò ṣe gbà lo àsìkò rẹ̀ tí ó fi ṣe láǹfààní láyé nítorí pé àsìkò tá ń lò yìí ọjọ́ ayé wa náà ni òǹkà náà ní láìfò wa nínú àwọn kan tá ti sọ sẹ́yìn náà ni wípé ní tọ́mọ ìdí ènìyàn bá ń bẹ láyé kó má rò pé òun tó ní àsìkò kan tí wọ́n tún fi pamọ́ fún àtìgbà tó ti bẹ̀rẹ̀ nílé ayé títí ń lo ayé òun náà ló ti bẹ̀rẹ̀ sí lo àsìkò rẹ̀ gbogbo bí yẹn bá ṣe wá lo àsìkò náà yóò jẹ́ nǹkan tí Ọlọ́run bá ó san án ní ẹ̀san lórí ẹ̀jọ́ ọ̀hún kìyàmà tó bá jẹ́ iṣẹ́ dáadáa yóò tún gba ládàá lórí ẹ̀ tó bá jẹ́ pé ó lò sọ́nà kejì náà ni yóò tún gba ẹ̀san kejì náà lórí ẹ̀ lórí pé ó waste àsìkò ẹ̀ torí pé Al-Qur'an ti fi yé wa wípé gbogbo tí máa ń jẹ́ ìdẹ̀kùn Ọlọ́run ọba tọ́lọ́run ọba ṣe fún wa gbogbo ẹ̀ náà Ọlọ́run ọba yóò padà béèrè lọ́wọ́ wájú ọ̀gbìn kíyámà gẹ́gẹ́ bí ohun tí à ń bá lọ ọ náà nípa ọ̀rọ̀ àsìkò àti yànnàná àwọn pàtàkì tí ń bẹ nínú kéèyàn máa lo àsìkò ẹ̀ ìyẹn pé pàtàkì tí ń bẹ níbi àsìkò wa tá ń lò nílé ayé wa yìí bó ló ṣe pàtàkì tó kí ni kí ìmọ̀ tí ń bẹ fún nítorí pé ní tí a bá wò dáadáa èèyàn rí i pé ní gbogbo ń tá ń lò láyé kì í ṣe kó pọ̀ tó bẹ́ẹ̀ náà tí wọ́n fi wá wò ìpinnu bóyá òun sì lásìkò kan tó kóun waste bó bá ṣe wò kò rí bẹ́ẹ̀ ìyẹn ló fà tó fi jásí pé ní ó ṣe pàtàkì láti gbé ọ̀rọ̀ àsìkò ìyẹ̀wò nínú pé àsìkò tá a wà yìí ọ̀pọ̀lọpọ̀ wa ni à ń waste àsìkò wa à ń lò síbi tí ò yẹ ká lò sí ó wá di wípé ní àwọn nǹkan kan kéékèèké tó yẹ kéèyàn ṣe láàrin wákàtí kan láàrin 30 minutes ó di tó ṣe pé ní à ń lo 5 hours láti fi ṣe at the end of the day yóò tó padà wá rí pé ní èèyàn achieve anything kí ló fà látara wípé ní àìka àsìkò kún àti àìmọ̀ pàtàkì rẹ̀ àti àìorganize àsìkò kéèyàn kó tó àsìkò ẹ̀ bó ṣe yẹ kó tó lọ́nà tó ṣe wípé ní yóò fi gbà ṣe é láǹfààní so nínú àwọn kankan tí a ti bára sọ sẹ́yìn a sọ fún wa pé ní àsìkò láwọn oríṣiríṣi àwọn kankan tí ó sọ ọ́ di wípé òun ló fún ní àsìkò tó fún ní pàtàkì oye àwọn tó sọ ọ́ di wípé ní àsìkò yìí ṣe nǹkan tí yẹn gbọ́dọ̀ ṣe kí ni o tí yẹn gbọ́dọ̀ máa rá láre nínú ẹ̀ náà ni wípé a sọ fún wa pé àsìkò tí a ń lò lọ́wọ́lọ́wọ́ ó short púpọ̀ kò tó nǹkan kan téèyàn bá wo ń tà nínú lásìkò a rí i pé ní lásìkò tá a wà yìí gbogbo téèyàn lò pé a ní ọlọ́mọ fún ní ẹ̀mí gígùn o pátápátá ẹ̀ kò wọ 100 kò tiẹ̀ wọ 90 èyí tó bá kọjá 90 díẹ̀ náà ló fi kọjá ẹ̀ kò tiẹ̀ tó bẹ́ẹ̀ mọ́ gbogbo nǹkan èèyàn ń sọ ọ́ lẹ̀ ní ìsìn nígbà ẹni yìí mọ̀ gùn láyé wọn lágbájá mọ̀sáláìsì bàbá wo ni bàbá àgbà náà ni kí wàá ní èjì bàbá àgbà ó lè ṣe kó jẹ́ pé ojú nǹkan bíi 80 náà lọ ó dẹ̀ ó lè mọ́tò 80 so ànábì Muhammad sallallahu alaihi wa sallam ó sọ fún wa pé ní a'maru ummati bayna 60 wa 70 ma tajawaza dhalika illa qalil wa fi riwaya yuqal bayna 60 wa 90
ma tajawaza dhalika illa qalil aw kama qala. Allah Nabi wa Muhammad sallallahu alaihi pé ní gbogbo ohun tí ọmọ èdè ni ó mọ̀ lò láyé ní àwọn ìjọ mi tó ṣẹ́kù kò kọjá láàrin 60 sí 90 náà lọ. Èyí tó bá kọjá 90 tó Ọlọ́run bá tún fún ó fi yíò ṣe bonus fún ni. So èyí tó pọ̀ jù náà ni tó bá ti ń wọ 60 tó bá ti ń lé 50 gan pàápàá kó wọn palẹ̀ mọ́ díẹ̀díẹ̀. Èyí ń fún ẹni tọ́lọ́run bá tún fẹ́ fún lẹ́mìí gúngùn ni o. Àìmọye ẹgbẹ́ wa tó ṣe pé táwọn náà bá wò lọ ta wò lọ sẹ́yìn tí yẹn bá flashback yóò rí àwọn táwọn dìjọ lo àsìkò bí ẹgbà tó fi wà ní nǹkan bí 20 years 25 years mi ti sọlẹ̀ before kó tó di pọ́n wọ 30 ti jùlẹ̀ kẹlómi tó wọ 20 àìmọye yẹn jẹ́ burata tó pé wọ́n ti kú níyẹn tó ṣe wípé ní kì í ṣe wípé kò sí dọ̀mọ́n kò sí tó fọwọ́ ẹ̀ sọ̀yà fẹ́ni kọ̀ọ̀kan wáyé pé ní ìgbọ̀rọ̀ mọ́ di àsìkò báyìí kí n tó fa ilẹ̀ ámbìlì tà sí tó bá ti wà á já sí pé ní èèyàn bá ní ọjọ́ orí tó gùn gbogbo ẹ̀ náà muhaddad náà ni so ó lópin gbogbo òpin ọ̀hún náà sì ní ipò pọ̀jù náà ní tí a rọra sọ. gẹ́gẹ́ bákan náà ẹ jẹ́ ká mọ̀ pé ní àsìkò tí a bá ti lò lọ kò lè padà wá mọ́. Èyí tó bá ti kọjá daqa'iq qalila tó bá ti lọ báyìí ó ti lọ náà ni. kéèyàn wá fẹ́ fà padà láti lò ó fún tí ó ṣe tẹ́lẹ̀ kì í sábà lè ṣẹlẹ̀ mọ́ nítorí pé ní tọ̀bíyà àdámọ́ tí ń bẹ fún àsìkò náà ni pé ní kì í wẹ̀yìn padà mọ́. Ìṣẹ́jú kan tó bá ti lọ báyìí ó lọ forever nìyẹn. Ìgbà tó bá ṣe sà lọ́mọ rí pé ní ìṣẹ́jú kan tó ń wò tẹ́lẹ̀tẹ́lẹ̀ ó ti di wákàtí kan mọ́yàn lọ́wọ́. Tí ó bá tún ṣe sà wákàtí kan tó wọ́n ń ròhùn yóò ti di nǹkan bí 24 hours mọ́yàn lọ́wọ́ èdè ti kọjá. Láàrin ìgbà yẹn tó ń wọ́n pín ní èdè tó yẹ kó ṣe gbogbo tó yẹ kó ṣe tí ò ṣe yóò kàn rí pé ìwé kìí tó ń lọ bẹ́ẹ̀ lọ bí ó sì máa pé oṣù kan nìyẹn bí ó sì máa pé oṣù méjì oṣù mẹ́ta ọdún kan ọdún méjì ọdún mẹ́wàá bí ó sì máa wọ centuries yẹn látara wípé ní kò ní padà wá mọ́ tó bá ti lọ ó lọ forever. Gẹ́gẹ́ bákan náà ní tí a bára sọ náà ni pé ní nígbà tá a bá ti wá mọ̀ bẹ́ẹ̀ pé àsìkò tó bá ti lọ kì í padà wá mọ́. Ohun tó dáa náà ni pé ní kéèyàn tètè mọ̀ pé ní àsìkò kan náà ní iṣẹ́ ntẹ̀yàn gbọ́dọ̀ gbèsè nínú àsìkò kan yẹn ni àsìkò kọ̀ọ̀kan lónìí ń tà ṣe nínú ẹ̀. Ó dà kó jẹ́ pé ìwọ̀n relax ni a padà bára wa sọ̀ pẹ́ oye gbogbo àwọn leisure time tá a máa ń la lò àbí waqtul faragh tí a máa lè yàn lò kí ṣe pé yẹn kàn ń lò lásán náà gẹ́gẹ́ bí mùsùlùmí oye a padà sọ nípa nǹkan tó ṣe pó kan mùsùlùmí nípa àsìkò pó nǹkan tí ẹ fẹ́ relax díẹ̀ àbí òun fẹ́ sinmi díẹ̀ oye a máa padà bá a sọ̀rọ̀ nípa pé ní bó ṣe tún lè utilize àsìkò náà. Ṣùgbọ́n tá a sì ń bára lọ náà pé ní à ń try láti sọ fúnra wa nínú àwọn kankan tí ó ti kọjá lọ tí a tó ra mẹ́nubà ní ṣókí ó náà pé ní àsìkò kọ̀ọ̀kan náà ló ní iṣẹ́ kọ̀ọ̀kan téèyàn ń ṣe. Idhan laysa al-ibra bil waqti nafsihi ń tá a fẹ́ lò ń sìn ni pé ní kì í ṣe pé ní àsìkò gan-an ni tí a ní ìdíjú innamal ibra بما قم القيام به أو في الوقت nta fi àsìkò gan ṣe òun gan ló ṣe pàtàkì látara wípé ní èyàn máa wò wípé àṣìbásíkò sí wà nílẹ̀ mo sì ní nǹkan bí 2 hours nílẹ̀ 2 hours yẹn téèyàn bá lò fún tó fẹ́ tá a fẹ́ ṣe àsìkò yẹn ń já sófo náà nìyẹn. Téèyàn bá lò fún kankan tó ṣe pàtàkì náà náà máa sọ pé ní orí àsìkò ẹ̀ lò. So yẹn ló fà tó jásí pé ní nínú àwọn nǹkan tí a ti bára wa sọ nìyẹn tó pé yẹ ká kàákún ká sì try láti mú lò. Àsìkò yìí ṣe nǹkan kan tó ṣe pé èèyàn máa yá lò excuse me téèyàn bá fẹ́ yá àsìkò lò èèyàn lò nílò wípé jẹ́ ń bá ọba àsìkò ẹ jẹ́
nítorí pé kíni Didari mi wà yóò wò pé ní àwa yá àsìkò mi ló ń tó tọ́ torí yóò mọ̀ wò pé ní àṣìyàn tó máa yá àsìkò ló ń tó tọ́ yìí àsìkò ṣe é yá kò ṣe é yá lò nígbà tí yàrá tún wò lọ́nà míì ẹni wọ́n fẹ́ ba àsìkò ẹ̀ jẹ́ tó fẹ́ yá ẹni ẹlẹ́ni lásìkò kó bóun ba àsìkò òun jẹ́ òun náà á kà pọ́n ẹni tó ṣe pé ní wọ́n ń yá àsìkò ẹ̀ nù nítorí pé kíni ìgbà tí wò lè lò fún nǹkan kan ẹni tó ń sìn nídìí ẹ̀ ó bá gbéṣẹ́ mi ilé ọlọ́pàá nǹkan wọn bóun ṣe nínú àsìkò tiẹ̀ tí ò tó nǹkan ó lè ṣeéṣe kó jásí pé ní tó yẹ kó sí yẹn láǹfààní ni tí wọ́n bá gbọ́ngbọ́n bẹ́ẹ̀ pé ní jẹ́ ń lo àsìkò tẹ́ni yìí ń lò nínú àsìkò mi yìí jẹ́ ń lò fún nǹkan tó ṣe pé yóò ṣàǹfààní ṣùgbọ́n tá à ń sọ ni wípé ní tá a bá sọ pé ní àsìkò kò ṣeé yá kò ṣeé fi pamọ́ kò ṣeé stọ̀ síbi kan kálímọ̀ bó ṣe wà náà fèsì tó bó ṣe níye lórí tó bó ṣe lágbára tó níwájú Ọlọ́run Ọba gbogbo nǹkan pátápátá lèèyàn máa yá lò ṣùgbọ́n bíi tàsìkò kọ́ èèyàn lè yáyàn lówó jákùnsó ló yá mi ní nǹkan bíi 50,000 bẹ́ẹ̀ tó bá di next week èyí ń dà padà ó sì di next week ó wọ bank ó kó 50,000 fún padà so owó rẹ̀ pé ṣùgbọ́n àsìkò bẹ́ẹ̀ náà ní nǹkan míì àsìkò ń tiẹ̀ kì í ṣe nǹkan téèyàn máa yá látara pé kíni yíyá rẹ̀ ó ti di ní tó ṣe wípé èèyàn fẹ́ ba àsìkò alásìkò jẹ́ nu so tí ń bẹ fóun gangan fúnra rẹ̀ nínú àsìkò kò tó ká tó wá sọ wípé ní èèyàn tó wá máa ilé èèyàn fẹ́ yáyàn lásìkò èèyàn fẹ́ bá àsìkò ẹ̀ jẹ́ nu ó fẹ́ waste àsìkò ẹ̀ nìyẹn bẹ́ẹ̀ sì ni gbogbo ẹ̀ ní nǹkan tó ṣe pé ní wọ́n padà béèrè lọ́wọ́ wọn jẹun gbà kíyàmá náà gẹ́gẹ́ bákan náà a gbọ́dọ̀ mọ̀ wípé ntí ó níye lórí ju tọ́lọ́run bá mọ̀ sí fọmọ ẹ̀dẹ́ ènìyàn wọn náà ní pé tọ́lọ́run bá ní kó bá sì mọ̀ bẹ́ láyé ìbẹ́ láyé tá ń bẹ́ láyé yìí Ọlọ́run bá fún wa ní àsìkò ẹ̀ ó lọ́ wa lára ká lè fi tètè padà sọ́dọ̀ Ọlọ́run Ọba ni sọtara rẹ̀ ní tó ṣe pé ní ẹni tí ò tí ì tó nǹkan bíi 25 years tó ti ya filẹ̀ ẹ̀dìjọ́jọ́ rẹ̀ òun bá sọ́ọ̀lẹ̀ ìyẹn ni ó papòdà ẹ̀dìjọ́ ń bá bọ̀ tẹ́lẹ̀ ni lẹ́gbà tó papòdà yẹn wọ́n ti tún lo nǹkan bíi 5 years lẹ́yìn ìgbà yẹn 10 years 15 years 20 years eléyìí ò túmọ̀ sí wípé Ọlọ́run bá gbàgbé yẹn ṣùgbọ́n Ọlọ́run bá lọ́yàn lára kéèyàn náà lè tètè prepare kalẹ̀ nítorí pé ó ti fi ẹni tí n tó ṣẹlẹ̀ ń ọ̀rẹ́ ẹ̀ tẹ̀dìjọ́ ń bọ̀ wá tó ń sọ́ọ̀lẹ̀ lásìkò lọ́nà ńgbà tẹ́ ń bọ̀ Ọlọ́run ti fohùn ṣe wá sí fún ọ nù pé ní ìjọ kan náà tèmi náà mọ̀ dé kéèyàn náà kó wá tètè lo àsìkò fún yín pé ní bọ́ọ̀lù máa ṣe tètè utilize àsìkò mi fún tó ṣe pé ní yóò ṣe mí láǹfààní kó tó di pé àsìkò yìí náà dé á padà bára wa sọ nípẹ́ sọ náà kankan tó ṣe pé ní àti pèrè wa ṣàkíyèsí nìyẹn tó jẹ́ pé a tún ṣe àwọn àlékún àwọn kankan ní níbẹ̀ díẹ̀ èpè ká lè mọ̀ pé ní àsìkò ń tó ṣe pàtàkì púpọ̀ àti ń tó ṣe pé ní kò yẹ kí ọmọ ìdí ènìyàn kó waste ẹ̀ láyé ẹ̀ nítorí pé kí ni òun gan ni nǹkan tó ṣe pé ó wọ́n jù tí a bá ní kí láláì ní sọ àsọpẹ̀nu ó tún wọ́n ju góòdù lọ bọ́tọ̀ ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀ torí ẹ̀ ló já sí pé ní apò àsákèésí ẹ má jẹ́ ká waste àsìkò wa òye nítorí pé ní gbogbo ẹ̀ bá jẹ́ òǹdà kí a máa lọ́wọ́ padà béèrè lọ́wọ́ wa bó o là ṣe lò sí. àwọn kan wà nínú àwọn ìṣesí wọn ìsọ̀rọ̀ wọn wọ́n á máa sọ àwọn ọ̀rọ̀ kan tó ṣe pé ní wọ́n máa ń fọ́nì díẹ̀ láti fi discourage èèyàn ni o àbí látara wípé wọn ò mọ pàtàkì àsìkò ni o àbí látara wípé ní wọ́n mọ̀ ń pẹ̀ wọ́n kàn sáwọ́ wọn láti waste àsìkò láti dàrú wọ́n á máa ń sọ àwọn gbólóhùn kan wọ́n á sọ wípé ayé kí a tún padà wá kí a lè máa bá àsìkò wa à ń bá lọ. Assalamu alaikum warahmatullah.